Ṣọjọ́ ìbí tòní ó tó ká dúpẹ́ òkú oríire òní lọ́jọ́ ìbí rẹ̀ igba ọdún ọdún kan ní í ṣe òní rámáyé o sì nínú ọ̀sẹ̀ sílẹ̀ fẹnukọ lọ́lá olúwa òní mọ̀ṣì ikú tó yẹ wò ní pẹ́ dẹ́kun ṣàmì alágẹmọ èkú kékeré ìwọ ni ìwọ tó sọdún tèyí ní wàá ṣe tàmọ́dún níwòye ẹ̀mí a ò ní sóde ní àwátì happy birthday to you kó o pẹ́ kọ́ ní kẹ́sì àgbékẹ́ òní tọrọ jẹ o sì ní mọ̀ padà sáìdá ó ti lé lọ́dún ọ̀pọ̀ rẹ̀ ló ń ṣe ọ̀pọ̀ lórí òní dòbò ẹyin láṣẹ ọba mi Èdùmàrè ó kárí ọmọ wọn ní Ìgbòrà lásàkó òfókun bá radíyọ̀ ọmọ rokoroko má gbàdọ̀ bọ̀ wálé ìlú tá a mọ̀ sí Ìgbòrà tí ń ṣe ta láàfin Àjẹ̀gbó níbi tí wọ́n ti ń ṣe láòrèdè fàlejò jẹ bẹ́ẹ̀ ń lọ ọmọ sọgbódìlé ọmọ sọgbẹ́dìgboro ọmọ asàkìtẹ̀dọ̀jà ìlú tálejò wọ̀ tó dolówó òkú oríire òní lọ́jọ́ ìbí rẹ̀ Àgbékẹ́ kó o pẹ́ bí aláàfin jẹkojẹko kó o dàgbà bí aláàfin jomijomi tí gbogbo wa parapọ̀ tí wọ́n joyè lóbìnrin ìwọ tẹbí tarálẹ́ ó ṣe tàmọ́dún lọ́lá wẹ́ẹ̀lù lókè. bí wọ́n bá wá bí léèrè wípé tẹlẹyìn tó ń kọrin wì í ẹ jẹ́ kó yé wọn pábólúwájí yín ni ọ̀dọ́mọdé akéwì pẹ̀lú dẹ́tàráyé ń wí àjànàkú tómi kó títì láàjì.